so pe nikan o ni le da erara ka fun le dara o mo fe ko mo yen daju o fe ni o si pe won ani ma ja mo wo wa o se ni so pe nikan o ni le da erara ka fun le dara o mo fe ko mo yen daju o fe ni o si pe won ani ma ja mo wo wa o se le so pe nikan o ni le da erara kalugule dara won mo fe ko mo yen daju o fe ni o si pe won ani ma ja ni gbogbo wa o se le so pe nikan o ni le da erara kalugule dara won mo fe ko mo yen daju o fe ni o si pe won ani ma ja gbogbo wa ara imule o se mo kare ni barin lo kaye dijo se bi eni ku eni ta sunkun e to barin ko bese ko re ni ta se pele eni ani o fe ni loju se ka ta se mo bam bam eni ani o kini leyin kike gun lowo o se ni so pe ni ko ni le da erara kalugu le da won mo fe ko mo yen daju o fe ni o si pe won ani ma ja gbogbo wa mo se gbo kan leni kan ma finu enu ore mi omaraye buru gan mo ki fe ni fere awon ni wa ko le waja ti won ton poloko wa mo won si ma ko raye ki tan ba ri poju poju gan o se le so pe nikan o ni le da alugu le da won mo fe ko mo yen daju o fe ni o si pe won ani ma ja gbogbo wa o mu mi ranti tan ore mi di tojo de o mu mi ranti tan ore mi di tojo de ikan je ode wale ikan je ogunrin de o se wa rin ode wale ma de ko lo sabule kan leyin odun medugun to tin lo sabule yen lo wa so fun ore e to je ogunrin de yen o ma ore ran pa ninu abule to ma lo to n ba tin lo next on o ma mu ore lo o se le so pe nikan o ni le da kalugu le da won mo fe ko mo yen daju o fe ni o si pe won ani ma ja gbogbo wa àwọn èjì ti bẹ̀rẹ̀ sí ń lọ sí ní ìlú yẹn àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ sí ń lọ sí ní ìlú yẹn fara ìlú mọ̀dẹ wa lè kó jẹ́ wo ló ti tọ́ o nọ́bà ní kó wá jọba o kó wá so lórí fáwọn ọdẹ wa lè gbà láti jọba ṣùgbọ́n fún wọn kò dín sàn bàbá ń tó ọdún márùn láti lọ káyà kọ́ máa tí wọ́n wà nílùú àwọn tán bá lè ní sùúrù o. ó ṣe lè sọ pé nìkan ò ní lè dá kálukú lè dára wọn mo fẹ kó mọ yẹn dájú o fẹ ni yẹn sì pé èèyàn á ní máa ń ṣe àwọn gbogbo wa. sùkọ́ dísòrìṣàn tọ́dẹ wá létí ìnúrò láti fọ̀rẹ́ sílẹ̀ pé kó wo léde ń wo nọ́mbà fogún ìdè jọba bó ṣe dórí àlépà o ló bá pàṣẹ fara ìlú pé lẹ́yìn ilé òun o ilé kankan ò tún níjọba ó tún dáyé gbére. ó ṣe lè sọ pé nìkan ò ní lè dá kálukú lè dára wọn mo fẹ kó mọ yẹn dájú o fẹ ni yẹn sì pé èèyàn á ní máa jà gbogbo wa. ìbọn ló ń ti parí ọ̀rọ̀ fáwa alábòsí yẹn. nílànà tó lọ ó nílànà tó la alálùmọ́ náà fi kìnà ẹni tó bá ròrò wẹ̀yì aṣọra fèkì ṣíṣe ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ẹ̀ṣọ́ àwòrán tí a tún bọ̀ tán ẹ. ó ṣe lè sọ pé nìkan ò ní lè dá rárá kálukú lè dára wọn mo fẹ́ kó mọ yẹn dájú o fẹ́ ni yẹn sì pé èèyàn á ní máa ní àwọn gbogbo wa. ó ṣe lè sọ pé nìkan ò ní lè dá rárá kálukú lè dára wọn mo fẹ́ kó mọ yẹn dájú o fẹ́ ni yẹn sì pé èèyàn á ní máa sá ní gbogbo wa. ó ṣe lè sọ pé nìkan ò ní lè dá rárá kálukú lè dára wọn mo fẹ́ kó mọ yẹn dájú o fẹ́ ni yẹn sì pé èèyàn á ní máa ní àwọn gbogbo wa. fẹ́ ni yẹn sì pé èèyàn á ní máa ní àwọn gbogbo wa. fẹ́ ni yẹn sì pé èèyàn á ní máa ní àwọn gbogbo wa. ọmọ ìyá lè dára wọn. á ní máa ní àwọn gbogbo wa. ọmọ bàbá ń dára wọn. á ní máa ní àwọn gbogbo wa. ọ̀gá ń dààmú ṣẹ́ ẹ̀ o. á ní máa ṣe àwọn gbogbo wa. ọmọdé ń da ọ̀gá. á ní máa ṣe àwọn gbogbo wa. tọkọtìyàwó ń dara wọn. á ní máa ṣe àwọn gbogbo wa. bóyá fèèyàn sí ipò èèyàn. á ní máa ṣe àwọn gbogbo wa. bóyá ipò kíkó tẹ̀ dálé wa. ẹ̀jẹ̀ máa dúpẹ́ tó bá tún rí tẹlómìnì wa mọ̀ pé tiẹ̀ tún kéré. ipò kíkó tẹ̀ dálé wa. ẹ̀jẹ̀ máa dúpẹ́ tó bá tún rí tẹlómìnì wa mọ̀ pé kíkó kíkó tẹ̀ dálé wa ẹja máa dúpẹ́ tó bá tún rí tẹlómìnì wa mọ̀ pé tiẹ̀ tún kéré. kíkó kíkó tẹ̀ dálé wa ẹja máa dúpẹ́ tó bá tún rí tẹlómìnì wa mọ̀ pé tiẹ̀ tún kéré. kó lówó kó sọ pé òpè nìkan ò ní rárá kí mẹ́kùn lòun
so pe pa sire awon nbo italaka o so pe o pa won sare eni to sare gan dupe mi si tun wa eni to ti ku ni kan lo fi ju fe ja wa dupe ipo ipo fe dale wa ja ma dupe to ba tun ri telo mi wa mo pe ti e tun kere emi nbe la ayo si la la bi a to pe emi nbe la ayo si la la bi a to pe arun elesin o mesin ko ba e ja lo bata oloyun so layo ko so bi san rara oro do mo wo to mese o gbe de le ejo oni kini bi ope iwo to lowo lowo awon kan si lowo ohun alabi anafinra koja lo so si itu pari pe ti ge to pe ipo ni mo te da le wa e je ma du pe to ma tun ri telo mi wa mo gbe ti e tun kere o jade o pada wole o si baya wa tomo wa la la fi an kankan se won rara owa ti jade leni nkan pada wole mo opa pada to si je ibanu je na ba nle ipo ni po te da le wa e je ma du pe to ma tun ri telo mi wa mo gbe ti e tun kere o gba pa o se gbe o gbese o si se gbe olohun ni ka dupe un o si salekun lai takari ton lai takari ton la zi dana kon wa lai kafari ton ina sabe olohun o ki sele tan bi tun ma ara ye igbo ni o te dale wa je ma dupe to ba tun ri telo mi wa mo pe ti e tun kere ipo kipo te dale wa e je ma dupe ipo kipo to ba le wa sa mo pe da o si so yun ko le wa o je ma dupe o ipo kipo te dale wa e je ma dupe to ba tun ri telo mi to ba ri telo mi to ba tun ri telo mi wa mo pe ti e tun kere ipo kipo te dale wa e je ma dupe to ba tun ri telo mi wa mo pe ti e tun kere ipo kipo te dale wa e je ma dupe ibo kibo te dale wa e ja ma dupe to ba tun ri telo mi to ba ri telo mi to ba ri telo mi wa ma pe ti ge tun kere ibo kibo te dale wa e ja ma dupe to ba tun ri telo mi wa ma pe ti ge tun kere o ya dupe ore o ma ja in dupe ore dupe ore o ma ja in dupe ore awon kan tara ipo to rai so ri be de owo kwa gbara ko olowo e ri ko yen o dupe ore ma jai dupe fun wa la dupe ma jai dupe ore ma jai dupe ore o awon kan soro iko to wa e ta ori bede owo kwa gbara ko olowo e ri ko yen dupe ore ma jai dupe fun wa la dupe ore ma jai dupe ore ore ma sai dupe ore awon kan toro ko to wa yi ta ori be de opa to agbara ko lo be re de ko ye dupe ore ma sai dupe fo bala ore ma jai dupe ore dupe ore ma jai dupe ore awon kan toro iko to wa yi ta ori be de opa to agbara ko lo be re de ko ye dupe ore ma jai dupe fo bala kilo kan to lọlọhun de nkankan owo kilo ni to mọra ọlọhun dintin awaye kun o si wadi tan bojola o asan la waye asan la pada sodo banla dupe ore ma jai dupe ore dupe ore ma jai dupe ore o awon kan toro ipo to wa yi tan ri bede owo ko gbe ko olowo ya de ko ye dupe ore ma jai dupe banla gori ma o lọlọhun o seto awon kan ma lo ya gan ti won ro ma gbejo a o fi yo won a fi ngoro kolonga ni ko le ma bọlọhun se ndara re pe ti e to pe dupe ma jai dupe ore dupe ma jai dupe ore awon kan toro ipo to wa yi tori be de opo ko wa ko lo bi e de ko ye dupe ore ma jai dupe bo bala dupe ore ma jai dupe ore dupe ore ma jai dupe ore awon kan toro ipo to wa yi tori be de opo ko wa ko lo bi e de ko ye dupe ore ma jai dupe fo bala dupe ore ma jai dupe ore dupe ore ma jai dupe ore awon kan toro ipo to wa yi tori be de opo ko wa ko lo bi e de ko ye dupe ore ma jai dupe fo bala
dupa ore ma sa dupa ore dupa ore ma sa dupa ore awon kan toro ko to wa yi tan ri bede ogbon ko agbara ko lo gbe ade ko ye dupa ore ma sa dupa fo bala dupa ore ma sa dupa ore dupa ore ma sa dupa ore awon kan toro ibo to wa yi tan ri bede ogbon ko agbara ko lo gbe ade we dupa ore ma sa dupa fo bala dupa ore ma sa dupa fo bala dupa ore ma sa dupa fo bala awon ni ke we dupa ore ma sa dupa fo bala.